da wa si ti doja oni o e je kayin oluwa awon ko wa won fe ran olorun ju wa lo sibe won o se laye mo
Jehova. Jesus Christ. Mimo. Michael. Mimo. Mimo. Baba wa ti Olorunwa. Owe igbare ti amuto e wa. Fun ti tosu tutun na ti sojo ologun tutun akoko ni osu na. Bawa ja si mimo. Bawa se ni te wo gba. Amen. Jesus. Ma je ka ta ona ninu osu na. Amen. Jesus. Bo wa laboyo ati aboseku. Amen. Ka le ma gbe oga. Amen. Jesus. Oluwa wa. Amen. Je ka joko fun owo ita mewa. Owo ita mewa. Wọ́n
I'm so blue.
Michael. Olorun baba wa ti Oshofa. Kabiyesi baba. Gege bi a se orun fun gbogbo eda lati mu idamewa to wa pelu ileri. Pelu iwari ati teriba mu ododo re se idamewa na nbe niwaju re orun dajere bo. Amen. Jesu. Fi agbara orun wo. Amen. Heli. Ya simimo. Amen. She ni tewogba. Amen. Gbogbo okan to se bi re ti pa lase ni ti da me santoku emi orun lati lo gege bi ife re ki o le po si ki a le se ju be lo se ko wonu aye wa. Amen. Ni ti ko lo wa ba wa da pada. Amen. Eto wa ni bi ki bi ni gmerin aye orun gba fun wa. Amen. Jesus. Gbogbo nto jomo isoro aye wa baba so di petele. Amen. Jesus. Oro wa gbogbo baba so dayo. Amen. Jesus. Inu wa ki o dun kale. Amen. Kejo leke oda. Amen. Jesus Oluwa wa. Amen. Amen. Loruko Jesus. Oju Oluwa ni mo wo Oju eniyan o le doju tini Oju Oluwa ni mo wo Oju eniyan o le doju tini Biko eniyan o oju Oba Oluwa nwo kan ta joko fun owo Ola owo ju owo itare anu Oba Oluwa nwo kan ati owo ju Oluwa ni owo Oju eniyan ati owo agbore oju kini oju owo ibale oju owo itare anu owo iraju owo irere ati owo akore oju eniyan Ole doju tini, Oju Oluwa, Oju Oluwa ni mo wo. Oju eniyan, Ole doju tini, because eniyan o woju, Oba Oluwa nwo kan. Eniyan o woju, Oba Oluwa nwo kan. Oju Oluwa ni mo wo. Oju eniyan owa doju tini Oh,
ni pa gogo ninu yo mimo won mo ti pa Jesu lo ba temi Jesu lo ba do dara ye o ko mi ti mi le Jesu oni je ko ju je mi mo ti pa Oh, my God.
lo le fi bu eni t'olorun fi bu ta lo le pa owo idagbasoke ati owo ikole t'olorun pa owo idagbasoke ati owo ikole olorun ni ko soso lo se akoso aye awa eyi odo e panu imo eyi edio e to won omo yin bajo oti mo ba pin ni mo ma ka oti wo ba pin ni jo mi mo ni wo ma ka ma ka oti mo ba pin ni en to won mo mi wa ka oti o ba pin ni wa ta won mo re ko se ni le ba ta wa je o inu jo mi mo o olorun le le da wa ise ni orara afa ikan ma le olowo o ma du gugu ti sokugu ah ah o pare ni wa foro mi lai ni wa ma ti awa ko ba de fa de ni koko je lai o ma se ni to ni ba ta wa je o ah je olorun ni o ma se ni to ni ba ta wa je Ambela yeo
bi o de si wa a je amu kanna allo awa la la bi ara ala bi alojo lojo gbogbo la eni ma la la bi alo gbogbo iya ti da mi lojo ala bi a to peye baba o wa ti fun wa. Alafia ni te mi o je ninu odun yo melugo orun wi o alafia ni te mi o je ninu gbogbo agan e ka wa soke gagori o alafia ni te alafia mi o gbogbo eni to wa laye ko ma dupe mi o je. Yeah.
Pata yera yo lorun wa gbogbo idire jese kini wa ya juda agbani ni agbato abeni ti ansa si oni ile olorun ile so agbara ni ododo sawo be o si ye
awon lododo ta sawa sodo re le awa ti o kaye ni ojo ini ninu ese ti awon yi to koja yi ta lo ton yi oporopo eniyan lo segbe oporopo lo ti ku ta si siku re lo olorun to ka wa ye to fi ore ofi ati anu re to fi da wa si to ti da ijo olevi si nitori oka na igi na o fun o yo ororo to dara gege bi oro re ninu iwe sikaya igi olevi o su eso to dara be ni ororo re njade o ni ewa pipo olorun ijo bimo oba to ran baba wa samuel bi re wo oju ko se omo sofa nise aran ni nise afaya ti o awon omo re mu ope to wa ni sunday akoko eyi ti se sunday keta odun 2021 ogodi fo oruko re loke ara olorun wa hallelujah david wi pe tin ba mo riri mba yan olorun nitori ore re lori mi tin ba mo riri ma yan olorun nitori opolopo lo pa ninu furufuru to njabo opolopo lo mu oko toko ni se accident to je pa titiro to njabo to ku lo sugbo o je ti olive ko je be awon to gba oke furufuru o je o jabo awon to wa moto won o je ko yi danu awon to gbo okada buburu ko o je o sere si won e da mi gbogbo won si won wa laye won wa laaye won wa wo pe ki lo to si ka won se tani awon fi ope fun tani awon fi yin fun eni to dahun si di osu keta ni ojo keje osu na olorun ijo mi mo ope na le ni waju re jesu ba mi ya si mi mo jesu ope yin je ko je ite ogba amen eni ete o ba da si lo yege eni to wa laye lo le yin o nitori won ijo o ni fi wa laye won fi ope won fi ogo won fi ola fo oruko re won o gbe ope won lo si di olisa won ni sa ko nbe won o ya si be won ni oya nbe won o ya si be won di adahun se nbe won o ya si be won wo pe ta lo dara iwo olorun lo dara lo ni ewa pipo akiri sore asore kiri o ile to ba wa lafia wo be ibanuje sa jade ku jade wahala jade iku ri e o sa arun ri o wo le olorun ijo bimo te wo gbo pe iyo olorun bi jesu olugbara ti gba gbogbo aye la te wo gbo pe iyo olorun wa ami jesu ope sunday akoko le ninu osu keta ba bi yo pe na si bimo ami sabari e ise dede ko bi eniyan ti e da ninu obi ni jade oni elese pipo ni wa fe ko rin ori ta ba sabi ese ta ni aduro ni waju re ta ba di ese ko ninu ope iyo oluwa ba mi foriji won olorun ami jesu ti omi atete re ya ope na si bimo ope na ko je ito ogba olorun mi o sole fun yo kandu awaju re imole ni oni imole meje o be ni pepe meje ke si ka si so oni oju meje o lo si waju o le seyin o wo gbogbo agbaye imole lo ni imole to to fun o ninu ijo yi ma jo ku laye laye mo gbadura imole yin o ma to si okiki yin o ma ko fun rere ibanuje o ni wo aye yin to ba sa ibanuje ni ko gba bisisi loruko jesu e ni rira ninu e mo sule fun ni ojo e ni gege bi eni epe to olorun yan loruko jesu kristi nazareti olorun ijo bi mo ko tun bo ma gbe yin ga si e ni siku omo amen e ni siku aya amen e ni siku oko amen o ni bi aye yin ma dara ri amen e se lo olorun ni alufa ga gbogbo ibi kibi ti a lo nibi taja nibi showo yin ilu ibo le lo ibi kibi te lo oluwa ma shamono yin amen jesus we mo so pe oro re ni fitira fun oko mi mo le fun ipo ona mi olorun ma je fitira fun yin mo ni olodun o ma je imole fun ipo ona yin okunkun aye oni po oko yin osele o ma fa yin eyi ti se igba won kuro lara aso idoti to ba wa lara aso to ba foju de aso asa gbogbo igba won ti aye ba lo pe oun le gbe sinu gbe si aye orun ko foda emi mi mo ko gbe yin ro olodun ko duro ti yin jesu oluwa wa je ki rofeti jesu oluwa wa et fait mimo ti baba et d'abord et mimimo ko sokale bi adaba amen ko bale opena amen ko bale adura na amen
gbogbo okan to mu ope to yere olorun alaye wa li ojo oni ko ti eni ibukun amen jesus eko lo wa orun ba wa da pada amen jesus eto wa ni bikibi ni meri aye orun ba fu wa gbogbo to jomo isoro aye wa ko ti petele amen ekan aye wa ko ti ogo amen ibanu je ko dopin ile re lori kokon jo na ko wa si imuse gbejo leki oda amen jesus oluwa wa amen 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 ni oruko jesus meje akepo hallelujah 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 okan ope fun gbogbo awon akorin patapata according Many
ni fun omo mimo ogo ni fun oluwa olorun emi mimo yo ti wa lati le ko se o benis benis mari ni gbagbo aye aye ni kweko amen Jehovah mimo Jesus Christ mimo Michael mimo mimo awon akorin ogo re awon to kaye gege bi ohun elo si ola ni owo re won jo won yo bi to nya yo ikore won tun mu ohun elo ori lati sope ni waju re baba mimo se ni mimo ati itewogba oluwa olorun alagbara ire ti ma nfanu gbo te gbegberun awon to gbe ke won le baba sanu fun won olorun amen gege bi won ti munu opolopo dun ninu ijo re opo to wa sile oluwa pelu ibanuje okan ninu orin asayan ti won o ma ko opo yo pada sile pelu inu didun olorun alagbara irin ajo ti won pelu dowo re ma se je ki aye won ko baje bo ti munu awon eniyan dun baba sowu to ma dun won ninu pelu ire to ma fi le won lowo taye fi ma mo wi pe lotito ire ni won sin baba wa se fun won amen ma je ka fire won sapile amen je koro won ko ja si yanu amen iya korin pelu jo yo inu won dun ni waju re wi pe awon mo won se daada loju emi won olu ijo mo olorun osofa ma je kinu won ko baje ohun ko to le je edun oko won loni baba so di ayo fun won amen je koro won pelu ko dari ojiyan amen ijo olorun jo won yo pelu akorin olu ijo mo olorun osofa wa fi ijo re sayo ope amen ope la baba se fun ijo re ore ari toka si ore aridunu ore gba wa yawa wo baba se le ka jo yi ba wa le rin ayo wa pelu wa titi dopin ni oruko Jesu Christ oluwa wa amen je ki rofeti Jesu oluwa wa ife mimo ti baba idapo emi mimo ko sokale bi adaba ko bale ope na amen ko bale gbogbo akorin amen o jesu ko sami yesi won lara amen tori won ti mu ohun ayo ohun ogo ohun iyin wa fun ire olorun alaye agbara emi mo re lati fun won ni ogo ebokun ati ayo je ko wonu aye won ishokon idapo ife ti ko ni etan ninu sokale fe ti won le amore abore je ko taju lori won nipase awon akorin igbega ko je ti ijo mimo igbega ko je ti gbogbo wa oro wa gbogbo ko dayo inu wa se ko dun kale pe wa leki ota jesu oluwa wa mi ni oruko jesu meji akepo hallelujah hallelujah awa dupe wo politi jesu wa se adupe awa dupe wo politi jesu wa se ona alo apuye alo apuye o jesu wa se mi do mo
Alléluia. Si àwọn ìjoko yin ba wa ni to si e fa joko abi ke joko si le nle ati nu ko ni doti aso yin bi farun te doti aso mi aso yin o ni doti egbe si ake joko ECCIC Secretary General come here. Hallelujah. Hallelujah. If you are a living soul, shout hallelujah. Hallelujah. Wipe mori ojo eni o de je alaye okan. Baru hallelujah kan. Hallelujah. Lai ba koko pupo. Ajupe pupo lowo agbimo ijo yi. Ajupe pupo lowo awon agbagba to wa lori oke yi. A dupe lowo awon akorin lori oke yi a de tu dupe lowo gbogbo omo ojo kankan fun ore ofe te fun wa lati wa si joy lati wa se ope ore ofe te fun wa lati gba wa lalejo olorun oba olojo eni atubo lora emi si emi gigun ati alafia olorun afi jogun fun ori kankan wa. Bi o tile je wi pe orisirisi ajakale arun lo nlo kaakiri ni gbogbo agbaye oba to ni ojo eni ko ni je ki okankan ko kan wa ninu re. Abi Jesus. I will be so glad if the house of God can be in silent. The Bible says in the presence of joy there is fullness of joy. O ti wa so fun wa ni wi pe e je ki ile Oluwa ko pa lolo ti aba wa ni agbegbe re iwe Habakkuk lo so be o wa ni ati iwole wa mori nbe leni ogo ni fun Jesu loke orun. Program anniversary wa ko po a se kekeke so that a ni gbara wa lakoko pupo nitori pe ojo ologo loni ojo esende ni gbogbo wa la de ni ohun kan tabi ekeje lati se tabakuro ni bibai sugbon kin to ma te siwaju. Please, with deep humility and sincere apology, I implore you all, my fathers and mothers, to please stand up and observe just 1 minute silence for one of our members that passed on early this year. In the presence of this month, Superior Evangelist Modest Dosa. 1 minute silence, please. Superior Evangelist Modest Dosa Ogedegbe. Ki Oluwa oba olojo eni ko te emi won si afefe rere e se ejoko e ma binu o iwe mi mo so fun wa ni wi pe ti alayo ba nyo ka ma ba won yo the other way round too ki ayo ko ma je titi wa ni ojojumo aye wa ami abi ko to di pe ma introduce awon executive ECCAIC
ma ko so kekere nipa ECCIC ko nse wi pe egbe ti o tagba si ofin ati ilana ijo mimo tabi o yapa si ijo mimo egbe yi wa lati gbe orin ijo mimo ni aroge opolopo wa taba jade lo si parish mi lati lo josin orin ti won ba se won se ma ko orin esin o yato si beyin se mo bo de se wa kaakire niyan amo awon esin to ku bi catholic anglican methodist baptist ti won ba se ko orin ni bibai ni won se ma ko ni edo state be na se ma ko ni delta be na se ma ko ni oyo sugbon iti ijo mimo ko ri be ki lo fa ni wi pe ko si eto lati ko awon orin wonyi lati je ki opolopo mo be ba kuro ni mi ba ile ni sin laarin eko yi papa te ba lo si parish mi lati lo josin e ri wi pe orin te nko ni bi be ko ni won se ko lohun yen idi ti ECCIC se wa niyan. That is one of the mission and objectives of the association, aside every other one. Awon hymns kon wa to je pe amo o de wa ninu iwe orin wa to de wulo fun wa a de ti pe ninu ojo ECCIC shakitiyan lati ri pe awon hymns yi amo bi won se nko a de mo nipa re egbe nkan ti egbe yin se niyan ni akoton lori oro ECCIC akorin eyi wa fun awon to wa laarin ijo to wo egbe akorin gege bi awon to wa nbe boya won ni ise abi won you know won ni vision abi won ni direction mo fe mo inu mi do lati so fun yi wi pe the only thing ti won se ni orun oni orin prophecy o si lorun preaching o si lorun ise onibode o si sugbon orin nikan ni won ko lorun won le jise fuyan won le jise fuyan pe ko lo wo aso MIC ko wa joko sibi won le jise fuyan pe ko wo aso ko wa joko si pepe sugbon won le fuyan ni message ko wa lo si aya akorin eyi tumo se wi pe akorin ise to dara ni ise ti olorun ni ijo mimo de fi owo si ni nitori opolopo wa idi ti mo se so ni pe I felt a victim awon parents mi won gba nigba yen ise o ma ni orin lo fe ma ko ni mo ni ko lo si lesson ko lo kawe o lo fe ko rin o fe lo fun practice but lojo teni ibe na mo bara mi opolopo wa wa ni bi ba yin sin to ye ki omo won wa ni bi ko si nibe elomi fa omo e kuro pe ko ma sa konrin idi ti mo se so be niyan e se. So without wasting our times, the program of the day, the first agenda in our agenda is the introduction of executive members. I need to introduce our executive members of this association and who are they ati mo opolopo ninu won eni akoko to je president association yi ni Nigeria. Association yi wa ni gbogbo countries to wa ni ilu ti celestia wa patapata o wa ni Gabon o wa ni Benin Republic o wa ni Ghana o wa ni United States of America. ECCAIC is all over the world, but in Nigeria ni bi bayi the president is no other person but Superior Evangelist Jeremiah Padono. We all know that tabani olori igbakeji ma wa to ma to leyin fun digon tabi ekeji fun iranlowo. Hallelujah. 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 Lekan si ti won ba seru kan bayi ninu aye in the world atewo ma nloju bayi lo
ti won ba honor our professors lecturers in schools atawo ma lo ju bayi lo sawo yan ba wa ni club o ma pa atawo ju bayi lo ni le oluwa e je ka yin awon to nse oluwa e je ka gbe won laruge atawo e se bi a se npon wole oba to ni ojo ini a pon ori kokun wa le ni oruko ti Jesu any keji to se agbati lerin won awon ni superior evangelist Gaston Odonu vice president atewo wa tin lole o abi tori won kin so mo parish yi ni hallelujah eni to se secretary national secretary fun Nigeria gege bi akowe only no other person but superior senior leader Olabisi Emmanuel from Delta State Warri. Hallelujah. Kele mo ebi ti egbe yi ti tonde awon eyan wa lati Delta State ti o ba nse wi pe ko si akoko awon eyan bo lati River State Bayelsa State nitori ayeye yi so Olifi Cathedral akorire lati gbalejo yes awon to je boya bi executive awon members wa ton de ni aketiyan ti won ko ni ibati ti won at different responsibilities ton fun won awon to n se announcement lojojumo awon to n se prayers fun egbe yi ati awon to n se abewo awon omo egbe lara won naarin eko yi lawon wa awon de ti wa awon ni special venerable most senior evangelist Olusegun Morgan ECCIC member another of our member ni most senior evangelist Olanrewaju Olawale lati Delta State afi tife tife ki awon egbe ECCAIC members to ku ta le daruko ati awon ara ijo wa ni bi bayi Olorun ba olojo eni a je ki a se opolopo odun yin laye this is the third year anniversary of the association taking place in Nigeria. Gabon has done its own, Ghana has done, Benin Republic has done, and Ivory Coast, thank you, sir, has done its own. And it is very important and necessary that it is done right there in Nigeria. And that is why we have come here, Olifi Cathedral, Ijaye. Even though I have lived all my life in Lagos before I left because of work to Delta State, I reside in Warri. I'm a member of Warri Parish 1 in Delta State. Hallelujah. Even at that, I lived in Lagos. My parents are still in Lagos. I grew up in Iriakari, Isolo. That's where I grew up. I've never been to this parish before. But in kankan ti gbe mi wa si iba ile ni and ninu mi de dun wi pe ijo mi mo nte si waju ki oluwa ko se wa ni alatunse ninu ijo mi mo yes ani awon alejo ti a fe da lola laarin wa nigbati baba wa boroboro nkorin eri opolopo ninu wa ta n bo sibe kan ya wa ni aworan ki se wi pe a fi n se eye service abi kan le ri mi no awon yi nigba ta wa se wa kekere ta fi dagba lati n gbo ohun won ton de n korin won korin ara orin emi to fi je wipe nigba yen ti e ba wo compound kan orin won le ma fi mo pe mo jo mimo wa ninu compound yen te ba gbo awon records aye gba yen ton ba tin play e mo pe ah omo ojo memo wa nbi bayi in fact awon kan wa to je pe laaro ton ba ji won kin se prayer but ton ba gbon orin yen
because gbogbo ni e latoke dele adura ni te ba gbo te ba ti sami e ti se prayer for that day so awo pe o ye ki a da won lola loju emi won ki se ti eyan ba ku nikan lo ma ton ran ti ise ti won se awon won fi ara sise won fi emi sise won se fun olorun idi ni yi ti a se wo pe yes o ye ka da won lola ni won ba ti agbara wa mo so lara won ti on fe gba award ni bi ba ile ni awon na ni superior evangelist Steve Pelemo aka Boroboro any kg to tun ma gba award ni baba wa Remi Olabameji apostle of music an reti won any keta ni Assistant Venerable Superior Evangelist Oluwole Adetiran CCC Central Choir Coordinator and reti awon na like pe lai jina nigba ti akoko ba to a pe won a de pe awon to ma ba wa fun won ni award yi laarin wa nbi lati fun won sugbon meanwhile madam duro ni bi bayi lati pe okay e je kin pe awon to ma share award meanwhile mo fe ki president ko address very short and brief message thank you sir I welcome to the podium super evangelist Padolu. Mo don bale o eyan agba olifi gbogbo ijo mimo mo don bale patapata o otun osi gbogbo adupe o eku ido eku aduro ti o eyin iya mi o eku ife o eku aduro ti o a oni ku mo lowo o a oni ku mo yin lori o eyin na eni ku kekere o ni oruko Jesu emi a ma gun ni wa wa ma dun kale eyin eyan mi gbogbo ese o thank you eku se o eyan wa a ko mi Hallelujah! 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 Orowa, Shugon Ayosi, Katori Egbe Yi. Inu nkan ninu nkan kuro ninu nkan ni egbe yi ti wa ijo mimo ti wa akorin wa wa ki egbe yi to wa ton ba so nipa ijo mimo awon wo gan gbe ijo mimo fun iru eyan wo a gbo pe baba osofa carpenter nitori pe o gbe capital si waju pe capital ohun but akorin ni musician ni baba baba wa SBJ Osofa on play trumpet on play violin on play saxophone on te organ baba SBJ Osofa nitori on tour dagba ni Methodist e ba ntele awon video e ma gbo ta ba klo rodo papa SBJ Osofa a wa pada wa si Nigeria a wa ri supreme bada akorin musician instrumentalist ni baba ni 1988 ni itunu a ma se isegun kan baba ti baba bada pastor o ti gba fere lowo mi ri to fun fere ni f to pick mo don bale mo ni awon baba yi mi o mo pe musician rin lai lai ri ase musician ni o je o mi ni pe odo akorin ni ijo mi mo ti se wa organist ni baba bada ti e ba wo video e ri pe o n te organ o mama o n korin boya o travel ni bi kan o ti baba buro lo ma je ri
ni ma koko organ kan wa o ma pump e o ma play dada ti a ba kro nbe mo daruko baba bada nitori lori oye rank awon ni supreme sugbon kan si waju baba bada ni ajase on pe ni yasunu natanael eni ti olorun gba o e gbe akorin jomi mo kale ti e ba ri akorin jomi mo bi on se gbe ota kale emi ti gbo odo enikan bi on se gbe oruko celestia kale emi se gbo enikan be ni on gbe akorin celestia kale gbo odo enikan bi on ti yan awon bro bro banji imole ayo fun wa ni Nigeria lati mo iru orin to ye ka ko fun awon angel celestia angel redeem yato si angel celestia o angel methodist yato si angel celestia o ohun ti awon yan wa o mole ni niyan on fun wa ni orin ninu emi wa on fi nse esin ni iwe orin wa on fun wa ni orin nipa emi wa orin ti a o ko fi gba owo igba ti owo ma po si e ri awon banji le ni orin ti awon broker lo so on di olola ti owo o baje o orin ti awon banji ko lo so awon baba odun ni kale ti owo on baje orin ti awon akori wa n ko le ni ti a n ko le ni se o le mu owo duro ko tele produce owo ni e ba o dodo mo so fun yin e wa gbo ohun ti baba ko le ni to ba ko ri an fi aye le fun instrument ko n gbo instrument sugbon le ni ru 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 an ko ni an ko won o gba olorun tun wa wo ohun ti an se ninu aye titi won ni pe orin akorin fe baje o tun gbo odo enikan gbe association de pe iwe orin to wa ni Benin Republic iwe orin to wa ni Nigeria e lo so fun awon ara Nigeria pe e gbodo join iwe orin ti Benin Republic papo mo ti Nigeria e so fun ara Nigeria pe e gbodo join ti Benin Nigeria mo ti Benin o gbodo ni iwe orin kan so la mani celestia won a translate si gbogbo ede orisirisi sugbon o ma je iwe orin kan BCMC ni iwe orin kan Methodist ni iwe orin kan pelu melody kana awon kan lo gbe dide idi ti mo fi so pe oro po aye o si ni pe ni 1952 ni igba ti ijo mimo nlo ni 1947 ton dale ti papa n se iwasun ton se iwo kinikiri esin ti on gbe kale ko ti yi awon yan o sese n gbe esin kale ni igba ti o di 1952 baba yan sunu Abijan no transfer si as a head of Methodist organist West Africa gbogbo West Africa organist in Methodist oni o fi se o si sise on wa send here lati se missionary lohun papa osofa tete pe gege bi on jo gbe odo baba kan na ni odo baba yan sunu eni osofa gbe fi ko ise oluwa e ti gbo gbogbo itan wa ni constitution papa wa so fun yan sunu pe olorun ti pe ohun yan sunu wa wale o wa obi ijo en seri papa wa baptize o wa di omo celestia igba ti o pada so ohun o change kuro ni Methodist o gbe ijo mi mo kale o bi sedi akorin Methodist o change si celestia ni igba ti o nbere on ko ti si kepu o ko si kepu kankan o wa lo titi baba yan sunu yen wa pada wa si Benin ni 1959 58 o wa so fun papa osofa pe ijo mimo gbodo ni akorin to mama se orin to mama korin fun awon elesin ki awon kankan ko wa ni aye ti esin ba nlo orin e gbodo tele nigba ti baba ohun invite osofa lo si Ivory Coast papa wa n gbo gbogbo orin to n ko orin Methodist orin orisirisi papa wa pada o wa so pe o da a o se akorin sugbon ki se orin Methodist la mama ko orin ti emi so kale fun wa ni a mama ko lo mu papa osofa wa wonu emi ni 1959 on wa fi aso akorin han won aso eleyi as a choir director no pe aso eleyi ti awon akorin eleyi ti baba broboro ko ti sinu e rara nigba ti o di 1961 on bere akorin o di 1962
honors akorin ni ajase to je pe akorin akoko ni Benin Republic akorin ti bere ni Cote d'Ivoire lati 1952 but koti di select pipe nitori on ko orin orisirisi sugbon exact bi on se fix akorin yi lati sin ninu ijo mi mo ni pe gbogbo akorin ma koju si bi lati ma korin ensin ko si kan to kun akorin pe on fait quand j'ai six pépères là, tu connais ton rythme. On manie conducteur, instrumentaliste ma wambi, on ma wambi, on ma walotu, on ma koni ma wale, on ma conducteur, on bien se gbe kalé niye. Shubon ibele ijomi mo, kosi imo, kosi oye. Olon on wa fi olon le, on wa shishere le firi a on baba bro ori chiri si. Alléluia. E gbodo lulu alupa nigba yen ki emi le sise. E understand? Ilu gbodo tele ori, gita gbodo tele ki inu ko le dun, ki emi ko le sokale. On bere ise yen nigba yen. Ise si nlo. Sugbon o tun atun akoko fun Olorun lati tun se la finri owo odo papa osofa gangan ni iwe yen ti wa ni 74 pe on gbodo lulu si orin esin mo 1974 iwe esin wa o si wa lowo mi bayi o to gbogbo e odo sisan koko fifo agbon kika kinika o so pe on gbodo se on gbodo lo si aginju on gbodo lo si eti okun gbogbo ise ti eni se e ma se ni ile anu ni 1974 ni iwe en jade on ti so awon eyan o se nitori ijo o ti dagba asiko ti a wa lohun di we ti akorin wa nisin a o le se nigba yen agbodo lulu agbodo play guitar titi sugbon ati dagba nisin gege bi aye o si mo se so mo ge oro yen now ise ti onyan wa lati wa se nisin ki se ise pastor ki se ise oluso agutan but ise akorin iwe orin celestia la fe sise lori e e fun mi ni iwe orin gege bi e se mo e ti mo iwe orin ti Nigeria la nsise committee wa to nsise lori e baba project member of committee to nsise lori eleyi sibe another review of this hymn o si wa to nsise lowo ti on yan mi sine ti baba bro yo mi lenu igba gbogbo atun fe bere ise perewu lori orin ti Nigeria ati Benin opopolopo orin Benin ti wole si tuntun yi awon eyan o ti mo bawo la se ma mo la fi create WhatsApp group. Hallelujah. Ori yi. Hallelujah. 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 Idi ti baba wa oni binu lekan ni e. Igba ti mo ti se yin microphone. Igba ti baba wa nse wa sun be e ri pe engine o se ba kan. Ehn bi o se ma se ni e ki se pe a mo. Igba mi ori engine gan ma gbona a se bi o se hun. Ohun le ti ri yen to n ba ohun mi ko tele gba. Emi lenu ohun o lenu mo lowo ko lowo. Olorun ara wa lowo ani di ran lowo ati so opo gbogbo ijo akorin ni o akorin di ati igbimo yi oni di ran lowo ijo ati so opo gbogbo ijo lati ran egbe yi lowo bi orin e se ma di kan meeting wa lojojumo ni gba gbogbo ose ose no se meeting on le gbe si ketu on le gbe si makoko monday ola meeting wa on pe programme orisirisi ti on ba so pe kin wa ti mi o ba ni owo lati lo si only my 12 on te fun mi ni owo ti ma fi jeun le ni si ola se mo le lo my 12 mi o le lo o mi ni pe ti a ba nsise yi to ba yanju si rere eyin le fa ti a ba se ti awon olorin ba se orin to yanju si rere ki se awon o kan lo won ni eyin
ni oluwa se o dabi e dawo igba e se kini kan won wa fun mi lowo ninu e se ki se eyin le fun mi lowo eyin le fun mi lowo e ma ro pe ohun kon ti eyan ba se o sonu abi o baje o ni ere ni waju olorun nipa odun ti a nse oni ka se lodun yi on wa gbe sibi ati se kini ekeji ni orijo mi sugbon oni ti president keta yi o ibi president la nlo adupe lowo awon agbagba ijo wa ton fi gba wa lalejo on fi gba wa laye olu ijo mi mo oni finle eni baje awa na oni baje mo yin e ma fi wale awa na oni finle hallelujah abadaruko bro bro banji adetina e mo won daju ti a ba gbe orin bro bro kale n bi ba ni si pe a fe play record won ton se fun celestia o to melo sa mi tele so opo opo ja tru ti won se fun celestia nipase orin yen opolopo eniyan wo ijo o di olusogun tan leni o di olola ninu ijo e understand ta ba soro nipa banji orin e po jaturu but awon mo to ni on mo ise yen awon orin ti baba broboro se ni olorun so pe ka ma lo awon orin ti banji se sta yen ni a ma lo ni seleti emi ma fi sise sugbon on wo fu kuro loju ona an kuro loju ona ni olorun fi n gbe awon eyan dide pe e pada soju ona ki ibukun ko le je ti ni oruko Jesu ibukun a je ti wa baba banji ti e ba ri ni bi o ranse o si n bo o ni pe awon ijo kan lo ti pe awon ti waju wa ka to so pe ko n wa bi bayi le ni on wa ni ojo re lati ose to koja on se program kan on da duro ni on da mo pe on da duro ni ti o ba je pe ati debi ti pe ti pe ko si oro ti a o so asoro o ni pe won ma ba wa se si on lu agbada lori eni lori wa ni but sugbon o ma ba wa lenu re ti o ba tun ba wa a ma se eto to ba de adi ti egba nipa ade ti ran in fact o jise pe kin so fun awon igba agba ijo won te ti jise fun won o ma de ba wa ti o ba tun de ba wa a ma jise sile fun won secretary e sumo mi e ma binu gbogbo agbagba to ku eyan meta pere la fe fun ni award ateyan okunrin meji obinrin kan gege bi adura agba meta ninu sele lati fun won ni award eni akoko ni baba superior evangelistic billing iro to ba fun ni award eni to ma fun won ni award ni the church patron awon ni akoko to ma fun award bro bro ni award ta lo ma fun any kg ni choir matron to baba remi olabamiji choir matron lo ma fun remi olabanji ni award any keta parochial committee chairman lo ma parochial committee chairman lo ma fun any keta baba wole adetin ranowo abe baba wa eyin baba wa edide ke sumo wa ke wa fun awon baba wa ni award e se e pate o fun dadi wa award se baba bro e ti check inu e e ti ri pe bro bro baba bro ni pe ohun ni sa isoro seju kan on ni ton ba fun yin ton ba ti fun yin ni award ton e soro ejoko awa ba yin hallelujah Hallelujah. Gbogbo ẹyin tẹ wà lẹgbẹ wọn yẹn ẹ kó nbẹ social distance. Ẹ kúrò lẹgbẹ bàbá bro. Gbogbo ẹyin tẹ wà lẹgbẹ wọn pátápátá ẹ bá fẹ́ ká súnmọ́ yín.
Alléluia. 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 President, you need to sorrow. Bene. Any kafun baba boroboro gege bi ise. Bene. Taku taku ti won ti se. Bene. Ni award yi. Bene. Any ko le ma pe ton. Mike. On sorrow. Nkini ton lo. Oni follow. Any ko le ma so itan baba boroboro fun wa. Bene. A ti pe ninu ijo yi. If I could remember, Baba Boroboro esi wa laye. I think in 1984, nigba ti baba bada ti won yan awa bi mefa, rami, awa 12 ni patron ati patroness mama Shodeinde ni aye igba yen ni makoko eyin won yi mo ro pe esi kere nigba ti Boroboro fun ni ojo yen ati remi omo labanji mama shoda inji deri o dide o omida bo loju e o lohun o gbo iru orin bayi ri beni ninu ijo mimo o lohun o gbo ni aglika ohun o gbo ni methodist ohun o gbo ni catholic ni ojo na baba boroboro na do joko yi ojo wa na ti pe die oh yes ijo yi a de ti rin ajo na die nigba ti mi remi robanjo Oni imolede o okunkun parada ogo olorun yo o yo ko simbi nigba to gbe orin e bayi emi sokale baba boroboro ran ni won be won fon bi erin adupe wa lowo olorun pe e si wa laye e wa laye a o ni wa yin ti ile ologo na ten sari e Olorun ni se ni iwo yin. Amen. E o ko rin yi. E o ko gbadde yi. Amen. E o ko gbadde ogo. Amen. A baba wa lo npo we kan. Won ni aye ti esin o je. Ere die a je. Ni oruko Jesu. Mo gbadura fun yin. Ni oruko Jesu. Mo gbadura fun yin. Awon mo yin. Wa se orire. Amen. A gbo kiki won. Amen. Ise inu jamia ko de jona. Amen. Oro ado tin bi. Amen. Baba boroboro e se. E se. E se won ni bi eniyan ba yo ayo gbala. Ada be npe edi to muti yo. Ben. Ayo gbala ni won yo o. Oh yes. E ma ro pe kan se ayo gbala ni o. E wa wo won. Won ni oro aro kan. Taye tin deru ba mi baba je odopin mo ni ni agbara je Jesu ni mo nso beni aye ti esin o je iru die a je amen ogo awon omo yin abuyo amen ninu ijo yi ogo awon omo yin abuyo amen ise yin o ni jona amen adupe ni owo olorun thank you agbe kini ifun yin ni oruko ti baba e ma wa si bi bayi ni oruko ti baba mo ti omo mo ti olorun emi mo adara fun yin amen ani wa yin ti oruko jesu christi alagba wa ti amen e pa tewo koya masa general baba boroboro is a ccc koya masa general everywhere in the world ko si bi to power a fe fun baba boroboro ni microphone Hallelujah. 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 Amen. Oni ki nko orin kan. Oni Jehova fuwa la kwa Yeah.
ejo memo gbadura fun wa ki olujo mo ko ma da wa si fun ere aye lasan gaga bi o na o ni asan ni feni yo soro titi otun la mi o le danu buro sugbon kokokoko bi meji meta amen tori ojo nlo munoti odun 1973 omo ojo kan ati agba keta ninu ijo memo ni makoko oro ranpe lo sele laarin won ti ala wa o de gba omo ojo kekere yen leti kini omo ojo na nse o na fo soke o gba eti ele meta so ne papa wa ne iwo omo ojo ki lori lobe to fi wa ruwo omo ojo ni ise to ron o so pe o lo ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà ó kò dédé fọ́ọ̀n ní etí ó lóun mọ̀ pé ò jẹ̀bi ẹ̀ pé tóun bá ní kò ń dúró de ọlọ́run pé á gbẹ̀san pé a ti pẹ́ papa ní ìwọ ọmọ ọjọ́ òṣèré
to ba je bi Jesus se nigba ti re oni ki omode ko nje ko omode ko wa si odo tori ti won ni ijoba Olorun bo ti ti je pe o ran ni se ti o ko pe o ni je jise na ki lo fo etien papa ni idaje on ni pe iwo gaga bi agba o se bi agba to pe o se bi agba ni o ni sare tete fo sugbon iwo mo ojo to ba je pe o tete fo eti e ni meta oni wa kan je dajo yen pe ma binu ma binu bo ele o ko iwo na logbon ni pe eni ba gbe ra ega a o re sile eni ba gbe ra re sile a o gbe ga olu a gbe gbogbo aga ni pe iwo to sese wo ijo mimo iwo to ti wa nu ijo mo ojo ti pe o ye ko beru ko ma gbe ninu iberu tori iseju kan ni ya amankore ni soji oni Jesu duro amen ayara takalo ma se duro ishe duro ni so ne mire du Jesu duro lati pa she so le kon ba ni kin soro fun ojo meta mefa oro aku ninu mi ni pe ati mo bi ti ati bere ise iwo to bere si ara ni aro o ti de owo osan beru ki lo fe fi pari ise na then iwo to wa ni osan beru pe ki lo fa fi pari ise na ka ma gbera ga ninu amen a o gbodo so pe bayi mo se sugbon ka fi gbogbo ele oni fi gbogbo re sile fọlọrun re fi gbogbo rẹ sílẹ̀ fọlọ́run rẹ ọlọ́run alàyè lólùgbèjà fìjà fọlọ́run jà máa ṣiṣẹ́ lọ fi gbogbo rẹ sílẹ̀ fọlọ́run rẹ. Mo dúpẹ́ fún ẹ̀yin tẹ́ ẹ fún mi ní award. Wọ́n fún mi ní award kọ̀ọ̀kan ní America. Odidi I think about 25 states mo para jopo no fun mi ni award over that David over that the best award am to mo ri but mo don to mo fi dupe ni pe mo ni mo dupe fun award e fun mi. But award kan wa ti mo reti tori pe gbogbo wa ta n pe ara ni omo ijo mimo kii se gbogbo ara no ma sile funfun kii se gbogbo won jise kan ni makoko ni odun kẹrin
pe lati gba pe papa ti ku awon mo ijo atagba ati mo de to ni ijo mimo pe won o ti pe mewa mo ni won o ti pe mewa ki oro bibeli ko le se onigboro ni ona na to se kini toro ni ona na that is why ofin ijo mimo o se koko o se pataki o so fa so fun ani pa ma popo pe kama hun gbon eyin obirin ẹtí ọ̀tọ̀ ni fìlà tí ẹ tó ń fún yín ọ̀tọ̀ ni èyí tẹ́yìn ń dé eléyìí tẹ́yìn ń dé ẹnu ni bẹ̀rẹ̀t ẹ ò dé fìlà ìjọ mímọ́ gbogbo ẹ̀ ò ní ẹ gbogbo wa ni yóò dúró. Níwájú Olúwa àti ewé àti ẹgbẹ́. Orúkọ Jésù yọpa wàhálà kó sí ọ̀nà mìíràn tó tọ́ka sọ́run ẹ̀yin ara yẹ ẹ̀yà ara wa pa Jésù. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Èmi ò mọ ọ̀gá yín ẹ̀yin lẹ mọ̀ gẹ́gẹ́ bí ohun tí à ń sọ ní ìgbẹ̀yìn ọlọ́kọ́nà kó kà wá mọ́ àwọn olódodo mo ń sọ fún ní amẹ́ríkà máa ní àwọ̀dù ẹ fún mi ó kéré sí àwọ̀dù mo ń retí. Mo ní ọlọ́run adé fi fún mi olúwa fi àwọ̀dù fẹ̀yìn náà ìyanu àṣẹlẹ̀ ó kàn dùn mí pé nígbà tí gúùpù fi ṣẹlẹ̀ tó báyìí pé ìwọ náà fẹ́ lójú tèmi o. O yọ kan le fi group kan fi tó makoko létí torí nígbà tí mo fẹ́ kú ní makoko ọ̀ṣọ́fà ní ó ní hallelujah ọ̀ṣọ́fà ní èyí ni àkọ́ṣe iṣẹ́ mi ní makoko ní Nàìjíríà kò sóhun kó tó bá máa ṣẹlẹ̀ ibi báyìí ni ẹ rí pé tí wòlíì kan bá jíṣẹ́ tó mú orin wá wọ́n á gbé orin ẹ̀ wá sí makoko sọ́dọ̀ badà kí o tó lè wọnú ìwé ṣùgbọ́n láti gbà tí bàdà ti kú sí nínú àwọn orin tuntun wà bí bọ́dà àwọn ìmí àmọ́ ṣùgbọ́n tó bá yẹ pé bàdà ó wà láyé bàdà ló máa ń ṣe ẹ̀mí nẹ́ẹ̀jẹ̀ gbogbo orin ẹ̀ sí gbogbo orí ìjọ ní kúkúrú olùaran ti wá sí ere àti àgbà àti ọmọdé ìjọ lágbára lọ́run a ó fi ìjọba àrùn ṣeré jẹ́ o. Jésù olúwa wa. Ẹ gba tẹwọ́ fún ọ.
afiasiko ipe mami wa kwaya metron mami wa awle daruko sugbon oye ati ise won kwaya metron wa onje metron fun gbogbo ijo celestia olifi patapata ne beke beti sisi olifi ba wa metron kwaya metron ni won e pate ofun mami mi asi pe eni to ma duro fun baba olabameji lati pe lati gba awodu won sile e jade e wa wo wa sita mami si remi olabameji ni eleyi si music apostle general Hallelujah. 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 Eyin akorin, God bless you. Baba bro, God bless you sir. Emi ya dun sir. Gbogbo ojo Oluwa lokunrin, lobirin. Eyin afẹ ni fere, fe da mi da. Eyin agba meje, may God bless you. Eyin ya iya fe se wa lori ijoko te ti e pon mi le. God bless you. Amen. Jesus agbadura gbogbo wa. Amen. Mo mo fe ki kun oro ti patron wa so ni 1974. Ori yen gbe mi lokan bet mi wa mo boya baba buru loko abi baba olabanji mo rati die ni re pe eru eyi fuye be o wuwo sugbon awa o gbe eran ti orin yen na sa nigba ti won fi won se tojo awon akorin ti ba pastor bada nigba yen to inaugurate awon daddy patron baba patron kino yan gba ina tanya eyi kwaya zani ko 70 ni 74 ni nigba ton yan won won sise takuntakun be ti nkan ti mo kan fe ri ti mo fe so ninu e ni wi pe at the end won wa fi da gbogbo eyan lo la ti o wa je ki committee yen ko fi be temi o fi be gba ti e mo so tori na gbogbo eyin committee ton gbe dide nsin ejo e ma fi oju saju pe a fe fi da lagbaja lola temedo lola kon wa po ju bi agbara yin to se ma kaka lo ti agbara yin se ma po ju lo be pe e ni le se ise yen bo se to ati bo ti je awon te ma ri te ma fun ke ri pe awon te pe won koju iwon and they merit it not kin se pe oh ele igba superior je n fi da lola olorun a fun yin ni okun ati agbara lati fi se olulana ololohun oba alana gbogbo yi ala si rere ani ko yin sina eyin lo de ni ko wa pose lagbara kristi se baba olabanji le ni kin fun ni award won o sin bi be ni oruko gbogbo eyin committee se beyin le fun won ni award yi a si dupe to pe ni ijo oja ye o ni fi o le ti wa fi award yi le ti fi da won lola adupe lowo ologun oba baba olabanji won se gudugudu meje ohun yaya mefa ninu celestia church of christ kakiri agba nla aye to pe mi wa ni ipo ni awon alase mi o ni ipo alase be e ma si mi gbo bi o se hun emi ni okun tẹpẹ àwọn aláṣẹ wa ní celestia church of christ gbogbo àwọn bàbá yìí bàbá olabanji ni bàbá bùrọ̀bùrọ̀ ni wàláì bàbá adétiran kò yẹ kán lálàṣì mo sọ́rí láti sọ o kò gbẹ́nu mi o bet ẹjọ́ kí àwọn celestia church káàkiri àgbá ńlá ayé ṣé kọmitii ni wọ́n ni ti kọ wo ṣe kọ wo ati ẹyin wa
iṣẹ́ tí àwọn pípò tí wọ́n ti ṣe takuntakun. Wọ́n ní it is never, ṣé late than ever, báwo lẹ́yìn olóyìnbó ṣe máa ń sọ? Bóyá late than never, ẹ̀yin olóyìnbó, báwo lẹ́ ṣe ń ṣe? Late than never, ẹ ti gbọ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ bá wa sọ fáwọn aláṣẹ. Àwọn bàbá yìí, wọ́n deserve láti jẹ́ mùdùmùdù Celestial Church of Christ. Wọ́n deserve ẹ̀ ẹjọ́ torí Ọlọ́run. Kán wá nǹkan ṣe sí ọ̀rọ̀ nígbà tán sì wà láyé. Kì í ṣe ìgbà tán bá wá papòdà tán, wọ́n wá sọ pé wọ́n ṣe báyìí, wọ́n ṣe tọ̀hún. No! Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ìyàtọ̀ tó kù náà tí wọ́n ṣiṣẹ́ mi ò mọ̀ wọ́n o, bẹ̀ẹ̀ mẹ́ta lè mí mọ̀ o. Wọ́n tún dárúkọ wọ́n ní. Ìyá Táíwò náà. Ẹ jọ̀ ẹ bá sọ fún Celestial lápapọ̀ kí wọ́n tọ́jú wọn gidi gidi bó ti tọ́ àti bó ti yẹ kán ṣe ẹ̀tọ́. Ọlọ́run ọba á ràn wọ́n lọ́wọ́. Jésù àfúrásì. So, a gbé kínní fún bàbá Ọlábàmíjí. Bàbá wa àwọn náà ní fún iṣẹ́ takuntakun èyí tí wọ́n ṣe nínú ìjọ mímọ́ káàkiri àgbáńlá ayé. Ẹ̀mí gígùn àti àlàáfíà Kristi àfi jogún fún wọn. Ìjọba ọ̀run Ọlọ́run ọba a fi jogún fún gbogbo wa. Eré èje ni gbogbo wa ń sá o lágbára Kristi. Nígbà tá a bá máa dé ọ̀hún, a máa ríra wa, a máa jọ̀ mọ́ra wa lágbára Kristi yóò dára fún wa. Tẹ́ pé mo kàn rántí ẹni tó mu nìyẹn, ó nìyẹn ń gbé mi lọ́kàn, ǹbá kàn ní kọ́kọ́ nìyẹn fún mi. Ìṣe ó mà ṣe o, orin ni, orin ni, orin ni, Jésù Olúwa wa. Ẹ̀ṣẹ̀wọ̀n ẹ padà wá! Lórúkọ ti bàbá àti ti ọmọ àti ti ẹ̀sìn mímọ́. Thank you, you are welcome. A fi àsìkò yìí pé parokia Shama. A pe bàbá wa parokia Shama ti Olifi Cathedral kí wọ́n wá fún bàbá Adétiran ní àwọ̀nù. Bàbá Adétiran sì yan ẹnìkan pé kó wá. Mi ò wá rí bọ́ ìyẹn bóyá òun ti dé láti àgọ́ngẹ nítorí ó ń rán wọn lọ sí àgọ́ngẹ tó máa gba ibẹ̀ dé. Hallelujah! Hallelujah! Gbogbo ìjẹ bá wa kí hallelujah! Hallelujah! Adúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Pé irú ayẹyẹ yìí Ọlọ́run gbà fún wa pé wọ́n gbé irú ayẹyẹ yìí wá sí inú ìjọ yìí. Ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí pé àwọn ìgbìmọ̀ yìí tí Ọlọ́run tó gbéwọ̀ láti rí pé ibi yìí nírú ayẹyẹ pàtàkì yìí ló tọ́ sí. Mo gbà ládùá yìí pé ní agbára Jésù ẹ ó máa tẹ̀síwájú. Ẹgbẹ́ náà kò ní bàjẹ́. Ẹ ó máa ga nínú ọlá. Ẹ ó máa ga nínú ìmọ̀. Ẹ máa ga nínú òye. Ìjọ náà wà ní ìgbìmọ̀ náà kò wá ní túká lágbára Jésù. Gẹ́gẹ́ bí màmá wa ti sọ, wọ́n pe gbogbo ìjọ mímọ́ sí àkíyèsí lápapọ̀. Gbogbo àwa tí a wà ń bí pàtíkálé èmi tí mo wà ń bí yìí, orin àwọn bàbá wa yìí àti bàbá wa Ọlábàmíjí nígbà táwọn ò sí ìwọ̀jọ́ rárá tí a bá gbọ́ níṣe ni orí wa máa ń wú pé ìwọ́n dẹ̀ ń péjọ yìí pé orúkọ tí ìjọ yóò jẹ́ ni wọ́n ń sọ fún wa nígbà yẹn.
ṣùgbọ́n ibi kòkíkò tàbáwà gádìrín tàbá gọ orin yìí in fact orí adẹ́ ìwò á dàbí ẹni pé kí ọ̀run kó sọ̀kalẹ̀ àwọn orin wọ̀nyí ó jẹ́ nǹkan tó fún wa ní ìwúrí láti wọ ìjọ mímọ́ àwa gbà aládùá pé ẹ̀yin bàbá wa tí ọlọ́run tó fi orí ọ̀fẹ́ yìí fún tó fi ìmọ̀ yìí fún ọlọ́run olódùmarè á jẹ́ kẹ pẹ́ fún wa àwọn ọmọ yín á jèrè yín o a ò ní wa yín tì ìjọ mímọ́ ò dẹ̀ ní bàjẹ́ ní agbára jésù gẹ́gẹ́ bí ẹ wá fi àwọn awọ́ọ̀dì yìí tẹ fi dá bàbá wa dé tiran lọ́lá ó dùn mí púpọ̀ pé wọn ò wà ní àárín wa ń bí nítorí pé bàbá adétiran wọ́n ti ṣe gudugbu méje yàyà mẹ́fà ìgbà tí mo kọ́ máa mọ̀ wọ́n gangan ìgbà tí a ṣe ìkórè 94 àti victory 94 ìgbà yẹn ni mo mọ bàbá adétiran face to face mo kàn máa ń kórúkọ wọn ni àtìgbà tádẹ tí mo wọn wọn ò fi ìjọ yìí sílẹ̀ pàápàá jùlọ ìgbà tí wọ́n tún ń ṣe alákòóso music college tó wà ní ìlú ìbàdàn àìmọye àwọn ọmọ wa tó ti di pàṣẹ wọn tí wọ́n ti di akọrin tí wọ́n dẹ̀ ń ṣe dáadáa a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé ibikíbi tí wọ́n bá wà ní orúkọ jésù àlàáfíà ìgbéga yóò máa jẹ́ tiwọn yóò máa jẹ́ ti ilé wọn láìgbà wá lásìkò àwọ́ọ̀dù yìí ẹ̀bùn tí wọ́n fi ta bàbá wa lọ́rẹ rèé ní agbára olúwa wọ́n á máa rántí ìjọ èsì rere àlàáfíà olúwa yóò dẹ̀ máa bá wọn bí wọ́n ṣe ń kó àwọn akọrin tó ń kó wọn jẹ world wide ní agbára olúwa ọlọ́run ò ní fi wọ́n sílẹ̀ ní àsìkò yìí mo gbé àwọ́ọ̀dù yìí fún wọn bí wọn ò tiẹ̀ sí níbí ṣùgbọ́n wọ́n wà nínú wọn ò sí níbí ní ara wọ́n wà pẹ̀lú wa nínú ẹ̀mí wọ́n á gbé àwọ́ọ̀dù yìí fún wọn ní orúkọ ti bàbá àti ní ti ọmọ àti ní ti ẹ̀mí mímọ́ ìjà yóò lífi òní bàjẹ́ o a máa tẹ̀síwájú ni o ní agbára olúwa ìjà yóò lífi yìí ti gbogbo wa ni kó máa lọ́dọ̀ bàjẹ́ be well with all of you in Jesus' name. Amen. Hallelujah. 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 Àwọn akọrin àbá ti sọ̀rọ̀ ilé kan ẹ ò kárí wa along nípa àwọ́ọ̀dù yìí ṣùgbọ́n bí ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ ní ààyè ẹ̀yin bàbá yìí a ò ní wá yín tì kinní yìí ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ní ibì kan ni ẹ ti wá síbí lọ́jọ́ tòní on behalf of the church Celestial Church of Olive pẹ̀lú àwọ́ọ̀dì each one of you we go with 500,000 naira each. Hallelujah!
Hallelujah! Hallelujah! Hallelujah! Ani baba kan baba la to ni omo wa se le baba la to mo ni omo. Oh yeah now. Only fee, okay, only fee la wayo. Okay, ise logo loke, only fee. Only fee, okay, only fee la wayo. Okay, ise logo loke, only fee. Ati, ati tu isi le boye. Fodolifi mo kan lekun ora nuka o eso re dun lenu mi ororo re ti mi lara gbogbo un to ti dogun pata pata lo ba mi ji ko ba mi se kan ku gbogun lo ba mi se o se o baba pa o dupe o o se oloba he o se oloba he olorun o ke o ni bi o yi ologo o yi ologo baba iwa to yi ta mi pada he emi toro tele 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 wi pe o le temi oba ori re ba mo dupe o se olorun o ke o ni ẹgbọnọ àlọ ọlọrun ṣe wọn ara ní ìlú ìjọ wa ọlọrun ò dáṣẹ lọrọ olífì ló wà. àlọ ọlọrun ṣe wọn ara ní ìlú ìjọ wa ọlọrun ò dáṣẹ lọrọ olífì ló wà. torí pé lórí òkè yìí mo bọ́ lọ́rùn sọ̀rọ̀ tó kọ́ lórí òkè yìí lọ́lọ́rùn gba gbogbo ògbó ẹ lórí òkè yìí mo bọ́ lọ́rùn sọ̀rọ̀ ó kọ́ lórí òkè yìí lọ́lọ́rùn gba gbogbo ògbó kí n tó wẹ̀yìn wo ó ti jẹ́rí kò ti wó èmi náà rè ó àti gbé wọn. ó yẹ tún máa bọ́ ọmọ olífì ó yá o ẹ bẹ̀rẹ̀. Gbogbo ìjọ only fi ó ti rí yá o. Bá mi gbélé mọ́, ọmọ only fi ó ti yá o. Ẹ bẹ̀rẹ̀ ẹ gbẹ̀gbẹ̀.
lori pe ohun lo ba to fa ku sa aye wa won pe wa subu o tun be wa dide awa ora ko awa o toro oke oni fi na wa yo ile olo ibo la lo loli fi oke oni fi na wa yo ile olo abiezi o suba rere o abiezi wa maye o suba rere o olorun rasidi emi ori solomon ri mi ori david ri won lo la won lo ko ninu iwe mimo emi ori nebukadnesar ri won lo la won lo ko ninu iwe mimo amo mo mo rasidi baba oluwa kemi o suba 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 o ijo olifi oni baje o a oni sunkun lori enikeni ami jesu e se pupo eyan wa o gege bi eto ti pari a ma pari ori esi a fi asiko ibe gbogbo eyin ijo e ma binu o jeremiah baba mi awon agbagba one can say on behalf of the church ija yo live won ni awon meta yen 500,000 afikun owo won hallelujah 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 tori ke lojo kan la o lo royi mi labule wi pe mi no ti pada sori re lọjọ kan la o mu iroyin mi doko wa emi naa wa bi irọrun nínú àwọn àwọn aláìnú àbá mi kú orí ara ẹ má ṣe gbàgbé bàbá yẹn ló gbó ti dé rí jíjẹ mímu ń bẹ nírọrùn nínú àbá wa ayẹ tó ń rọ nírọrùn tọ̀sán ò nira ebi alẹ́ kì í pa wá òkàwà tó dẹ jẹun bárara sí èso jọ làwọn jẹ lábúlé tiwa afẹ́fẹ́ inú aba kò la fi wé rárá erédi ayò ọlọ́pọ̀ mo nìyẹn ò la fi jọ ohun tó mú mi tí mo fi kúrò lábá wa ní láti ṣeré òkè mi tó lọ jàre ẹgbọ́n náà lọ́jọ́ kan la ó lọ oyè mi lábúlé ẹgbẹ́ wípé mi náà ti padà sórí rẹ lọ́jọ́ kan la ó mú ìròyìn mi dóko wá èmi náà wá fi rọrùn rẹnu àbá àwọn ará inú àbàgbé mi bàbá ìtòkú lọ́jọ́ kan lẹ́pinnu pé mi ń re gbòòrò ọkùnrin kan àtobìnrin kan ló mú mi wá bàbá rasidi gbàrà tí mo dé gbòòrò ìgbé ni mo ń ké ohun tó ń pa mí nígbè òkùnkù ẹnì kankan àfẹ́ ìgboro wọn yàtọ̀ sí tábúlé wàhálà ìgboro wọn pọ̀ ju tàbá wa àwọn agbófinró tí wọ́n kú gbòòrò olè alọ́nilọ́wọ́ gbàṣọ ń ṣàní gbogbo wọn èyí ló mú mi rántí ìgbádùn abúlé wa tí mo fi ń pariwo lọ́jọ́ yẹn ò jàre ẹgbọ́n náà lọ́jọ́ kan la ó lọ ròyìn mi lábúlé wípé mi náà ti padà sórí mo máa ṣoríire ni lọ́jọ́ kan la ó mú ìròyìn mi dóko wa èmi náà wá fi rọrùn rẹ̀ nù ọ̀gbà àwọn ará inú àbá kí mi wò.
iseri toku omo loko won nzowo eyan loko won se ti gbaleke ogedegede oloko ti mo ye pele pe loju omo egba mo lage egba mo li sabi le rashidi itoku ni le baba mi omo iwaju oloko won sowo eyan oloko won se ti gbaleke ogedegede oloko won bu ye pe ye pe loju omo ko seni to gbodo gbowo oko lowo iseri ba mi rashidi Eba mo li sabile omo agogo akala majo meji omo ajo peru mama jo peko eru nisini nisini yo ba mi rashidi omo yumu yumu loruke eyo ta ba kemi yumu yumu ebora lo ma bo laso bo se ngoke olumo bo se ngoke olumo be na ngoke arafani meka ba mi rashidi ani lojo kan la o lo royin re labule ipe won na ti pada sorire lojo kan la o mu iroyin Malo, emi na wa fi ro. Okay, nitori baba pele mo e je ka se bayi. Ilekun ayo mi ti si. Arun si ti rojo re. Emi mi mo la la se pe ise. Oga yi bo la paga. Baba pele mo se bo. Ilekun ayo Omeni badara kawi baba rashidi beyan ba tin serere koni rele mo lai lai ba mi rashidi eni to ba ni ke ku lo ma ku eni ba ni esa iso lo ma gba iso yin se baba rashidi se bi loke loke lowo afun ni nge dadi e o ni rele lo la olohun oba tori e gba ile ibe ni ga bo ti se owo lo soro yi eh gai de ibe ni ga bo ti se omo e gba lo ni jesu lo lo luwa gai ibe ni e je ka dupe lowo olore wa nana eh gai de ade mola ibe ni ga bo ti se omo e gba lo ni Mokunyan lebe moro kale beto kaka ke foro yin han mi iki pelebele gbe le lowo mo tun ni foro yin e gba mo lu sabi eni roka eni dugo ka pelebe moro ka pelebe aka ke tun wa foro han mi iki pelebele gbe le lowo eh nana e gba gbe mi mo nowa mi e gba gbe mi mo nowa mi eni e gba gbe ko nowa eso ke taye lo yoju e gba gbe mi mo nowa mi Ero ile mimo Baba ijo ara ile mimo Ero ile mimo Se o lo abe o lo ero paradise E o lo abe o lo ero paradise Se o lo abe o lo ero paradise E o lo abe o lo Baba rashidi e ka se o gbe o Gege de lo tu Hallelujah. Eyin akorin yen se adupe ibukun ojo to ro a ro sile onikaruku wa ibukun owo to ro
arosile onikaloku wa ibuku ipega toro arosile onikaloku wa ami o jesu oju to ri oni iwo yodun to mo a o gaju bayi lo ami jesu a oni wani kaniti ami ijo olifi oluwa ti pese special kan ta lo nlulu oluwa ti pese special ise kan sile fun wa le ni pe a fe se oluwa so pe mo fe pade wa emi ti ri ami re pe o ti so kale oh yes gogo eso apu to pa lase fun e pe lo wa ko mu wa le oni ti o ba ti ra apu o wa ni odo awon osise iya wa mami ya si sa o wa nbe o wa lodo awon eyan wa to nta eso ni ogba yi apu apu ka imole kan je ka ko ri pari esi leyin la se ma sise okay e je ka me so asu bi dan duro ni gbata ma ko ni ori 1542 dupe alayo ayin logo pe tun jojo ni osoju wa oluwa gbo pe wa amen a tobi jugba yin wa a ma jade lo sinu aye aye sinu wa wa o kin se taye ma ja baye lo amen jesus ma ja ara rin nu amen ma ja ara rin ra amen a fe buruku ma je o fe si wa amen oju koju ma je o wo wa amen ma ja adamu amen esan ti o gbogun ma je o se wa amen yi to gbogun ma je o se wa amen o gba awon eyan to n saisan oluwa ba wo won san amen aisan duro oluwa wo wa san amen alaboyun ko bi were amen agan ko to wa alabosun amen nigeria ma je o daru amen yo mi mo ma je o daru amen ijoba run le re onigbagbo o oh yes e je ka ri yin ka to ri ku amen ka le fi ijoba eyin olorun ba la sere je amen jesus amen tura oluwa Baba ti be ni orun ki a bo foruko mo re ki ijoba re de ife ti ka se aye bi won ti se ni orun fun wa lojojo loni jare se wa ju wa bi a ti dari je won tu se wa ma fa wa si ni do gba wa lo bi si tu ijoba ni ti re agbara ni ti re ogun ni ti re lai lai amen Oh, my love, dear.
qui refait Jésus sur loi wa. Teli. Et fait mimo ti baba. Et d'abord et mimimo. Ko sokale bi adaba. Balé oriko kon wa. Balé adura wa. Amen. Che esin yi ni tewo gba. Amen. Oro wa gbogbo orun baba soda yo. Amen Jesu. Mo inu wa dun kale. Amen. Tori ati ba opade eni ojo isimi akoko ninu akaso keta oduna. Agbara emi mo re lati la ose na ja osu na ja odun na ja ko ti wale amore. Amen Jesu. Sami yesi wa lara. Amen Jesu. Da abore bowa. Amen. Imole ibala re ko rogba yi wa ka. Amen Jesu. Alafia itura ko wonu aye wa. Amen Jesu. Niti kore iriju re olusu agunton re. Olorun to nfi afefe jeri ara re fe lo won. Amen. Alafia pipe ko wonu aye won. Amen. Ewo san pipe ko wonu aye won. Amen. Bejo leki ota. Amen. Jesu Oluwa wa. Amen. Amen. Je ka ti de bi alayo ngba ti akale a meje meje sugba agbagere bi se wa. Hallelujah. Hallelujah. Hallelujah, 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 hallelujah. Hallelujah, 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 hallelujah.